Timba Maloyu. Metal will make him will end come. Melo. Metal. You must be out of your damn mind. Loco! It's really stuffing, please. I look big poison, what's it there? I look to your mob being one or more to what's it in the Jale ni ni oku segun me wa fun me ke fi jale to be ta kon le gbe mi ere ere mi ni tadu mi wa guru guru ni le ni tejo ta ba wa ni ene ken abe eyan kankan to le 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 to ri ju o fe pa o ri pa wa ye to mo da ti ori ṣugbọn se ra won mo mo won se suru wọ́n tó ṣọ́dí ilé fún ọmọ bàbá mi lẹ́nu ṣé sùúrù. Ìyá mi yé ẹgbẹ́ èèyàn o. Bàbá ni mo ń rújú. You are fucking bastard. Ọ̀rọ̀ mi. Yèmí!